أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Adá ọpẹ́ tí ọ̀pọ̀ tí ò ní lópin fún Ọlọ́run, tí gbogbo ọpẹ́ yẹ, tí gbogbo ẹ̀yìn yẹ, tí gbogbo ìgbénilógo yẹ. Ọba tí ń bẹ tipẹ́tipẹ́ tí ò níjọ́ tó bẹ̀rẹ̀, ọba tí ó máa bẹ lọ láíláí, abẹ́ lọ́wọ́n ọba náà. Oore tí ọjọ́ èní dé bá lọ́wọ́ èmi rẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ó parẹ́, kò ní ṣe lórí àbọ̀, kò ní ṣe lórí ẹ̀dẹ́. Lórí tó kù tí èmi rẹ̀ ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba ń kọ̀kọ̀ àti ní gbangba lórí ọlọ́mọ ṣàfilé wa lọ́wọ́. Àánú Ọlọ́run lérí wa kó má dáwọ́ dúró, ìkẹ́ rẹ̀ kó má dúró lérí wa. Atọrọ àánú rẹ̀, àlékún ìkẹ́ rẹ̀ fún Ànábì Muhammad, fún gbogbo àwọn ẹni rẹ̀ tá a máa tọrọ fún, àwọn àfáà àtọkọ wa ń kí wa, àwọn òbí wa àti gbogbo ẹni tó ti torí Ọlọ́run tí ń fẹ́ tiwa nínú ọkùnrin obìnrin. Káànú Ọlọ́run ọba dúdú wa gbé, kíkẹ́ Ọlọ́run ọba ó mọ̀ wọn lára wa. Akira wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ní ijó àlùbáríkà àti ní ọjọ́ Jímọ̀, ìrántí Ọlọ́run àti tanijí tí ó wúlò fún mi àti ìwọ tí ó ń gbọ́ mi. Fún àǹfààní ẹni tí n ta fẹ́ sọ lé ní tí ó bá gbọ́ rí, àbí ẹni tó ti gbọ́ rí tí kò kà á sí. Ní tí òjò kà á sí ni pé gbogbo èèyàn tí ń bẹ ní àyíká rẹ̀ náà ní dánwò, kò jẹ́ ó kà á sí bàbàrà. Àṣẹ Ọlọ́run ọba kan ní tí Olúwa pa ẹ̀mí rẹ̀ nínú al-Qur'an nínú suratul Jumu'ah. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ati fas'aw. إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. Ọlọ́run ní mo pè gbogbo ẹni tó gbà mí gbọ́ lódodo, gbogbo ẹni tó fẹ́ gúnlẹ̀ iṣẹ́ rẹ̀ sí èbúté ayọ̀, gbogbo ẹni tó fẹ́ láti bọ̀ tán rí, gbogbo ẹni tó fẹ́ rí ọ̀nà Ọlọ́run láyé, tó fẹ́ rí tó bá dijọ́ al-Qiyamah. Àmánù ló lóhùn pé kò lóhùn pé gbogbo èèyàn o. Àwọn ẹ̀ṣà nínú èèyàn ni n ta fẹ́ àkíyèsí tá fẹ́ pè lénìí. Àwọn ẹ̀ṣà nínú èèyàn ni ó tẹ́tí láti gbọ́. Tó bá gbọ́ tán tí ó sọ pé mo fẹ́ mú lò, mo fẹ́ máa fi ṣiṣẹ́ ṣe látẹ̀ní lọ. Ẹ̀ṣà èèyàn ni ọ́. Ẹni tó bá gbọ́ tó bá ní kò sọ̀rọ̀ ńbẹ̀, ó sínú ẹ̀ṣà. Ó sì ń bẹ nínú fulufulu èèyàn. Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, mo pè yín tí gbàgbọ́ rí díjòkó nínú ọkàn yín. إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله. Tí wọ́n bá ti kéde tó bá dijọ́ Jímọ̀, tí wọ́n bá ti pèpè tó bá dijọ́ Jímọ̀ ń pé ó yá o, àsìkò òrùn yá, Ọlọ́run ní fas'aw ila dhikrillah. Ẹ tètè ẹ pa dúdú ń tẹ́ bá ń ṣe tì. Alápá ń tètè ní kẹ́ ẹ ṣe láti lọ rántí Ọlọ́run. Ila dhikrillah, láti lè gbọ́rọ̀ Ọlọ́run. Ẹ lọ gbọ́ kútúbà, kìí ṣe ìrun wárákà méjì yẹn nìkan lọ́kàn ọ tó bá dijọ́ Jímọ̀. Kútúbà tí mọ́mú fẹ́ ṣe yẹn ṣe pàtàkì nínú ìgbésí ayé rẹ̀. Fas'aw ila dhikrillahi wa dharul bay'. Olúwa ní ẹ fi kátàkárà alẹ́, ibi afẹ́ kan mọ́ sílẹ̀ nínú. Kán máa pèrún Jímọ̀, wọ́n ti pèrún ẹlẹ́ẹ̀kejì. Torí ìrun àkọ́kọ́ ẹ rí pèrún méjì wọ́n máa pè níjọ́ Jímọ̀. Àlàdáni ó kọ́kọ́ pè kan, wọ́n tún wá pè kejì. Ìkejì wọn máa pè nígbà tí ìmámù bá wọlé tó bá wọ mọ́ṣáláṣí láti wá bẹ̀rẹ̀ khutbah. Ẹlẹ́ẹ̀kejì tí mọ́mù tí máa jókòó lérí mímbàrí pé ó yá tí wọ́n máa pè ń gbà òun ló ti wà látàsùkò ànábì sallallahu alaihi wasallam. Ṣẹ́rí ìtàn kọ́kọ́ pè òun lẹ́yìn tá ànábì fayélẹ̀, tá Abubakar fayélẹ̀, tá Umaru fayélẹ̀, tá ìmọ̀ye àwọn sàhábà fayélẹ̀ ní ìgbà náà. Ìlélẹ́yìn tó bẹ̀rẹ̀ nítorí ìdí kan pàtàkì. Ló fi jẹ́ sí pé àṣẹ t'Ọlọ́run pa yìí, ìrun kejì tí wọ́n máa pè nígbà tí mọ́mù bá wọlé tóun ti wà látàsùkò ànábì òun làṣẹ yìí rọ̀ mọ́. Tí wọ́n bá ti pèrún ẹlẹ́ẹ̀kejì yẹn, Olúwa ní fas'aw ila dhikrillahi. Ẹ tètè máa lọ mọ́ṣáláṣí kẹ́ lọ rántí Ọlọ́run. Wa dharul bay', ẹ pa dúdú kátàkárà tì.
customer mi kan bọ̀ wá tí n bá wá ti ṣọ́ọ̀bù nírúwò yìí nígbà tí wọ́n bá fi padà dé ṣé àwọn alájẹ olúwo ní ti wá lọ báyìí Ọlọ́run lọ́ba tí pèsè fún ni Ọlọ́run lọ́ba tí ṣèjẹ́ ẹ̀mú fún ni àtọdún tó ti mọ̀ sí ṣọ́ọ̀bù lásìkò jímọ̀ ọ̀hún náà kí ló tata rẹ̀ di ṣe bọ́ ń jẹ gbèsè lé gbèsè náà ni ẹbí wọ́n fi gbèsè lé pẹ̀mí rẹ̀ káàkiri náà ni Olúwa nífa sàn ila adhikrillah fún mi ní dédé àkókò yẹn ila adhikrillah kó fi rántí èmi Ọlọ́run wadharul bay'a pàǹtọ̀ ń tà tọ̀ ń rátì béèwọ̀n lọ́lọ́run dákọ̀ béèwọ̀n ní ká tajà kọ̀ dákọ̀ ká rajà ẹ dákun ṣé kò sí ìwọ̀ fẹ́ni fẹ́ rajà náà ní kọ́ rajà lásìkò ó sì ìwọ̀ fún àmọ́ndà tó ti ní béyìn hàn ìran nígbà tá a bá rẹni tí ń tajà náà láàrẹ ni tí ń tajà tí ń rajà ẹnìkan ò ní tajà láìsẹ́ nìkan tí ń rajà lọ́wọ́ ẹ̀ nígbà tó ti wí alákọ̀ọ́kọ́ òun ti kọ́lẹ̀ kejì náà sínú Olúwa ní fadharul bay' kátàkárà lásìkò yẹn kò yẹ ẹnu gbogbo aláàfáà ìsìlámù wa kò sí gbogbo school of thought kò sí pé kátàkárà lásìkò yẹn haramu ni kátàkárà tí wọ́n bá ti pè wọ́n lẹ́ẹ̀kejì pé mọ́mú wọ mọ́sálásí ó ti fẹ́ bẹ̀rẹ̀ kútúbà níjọ́ jímọ̀ ó lè bá fẹ́ sìn eré kan pàdé kó sọ fún pálá àlì nìkan tajà lásìkò ọmọ tó bá rẹni tí ń tọ́tí ọmọ fi wọ́n ṣe yẹ̀yẹ́ ń pé ọ̀tọ̀ Ọlọ́run ni wọ́n ọtí ní ń tà tó bá ráṣẹ́wó ọmọ fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé aṣẹ́wó ni ọ̀tọ̀ Ọlọ́run ni èyí tí wọ́n náà ń dánwò lásìkò jímọ̀ àsìkò tí wọ́n ti pèrún kọ́ tó ń ta fìlà lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí abẹ́ ẹ̀mọ́ ipò kúnlẹ̀ lọ́dọ̀ wa ni ní mọ́sálásí jímọ̀ àbáwọlé náà wọ́n ti ń ta nǹkan ìmáàmù ń ṣe kútúbà wọ́n sì ń tajà ẹ dákun ẹ jẹ́ agbógun tí gbogbo ẹ̀yin ìmáàmù wa gbogbo ẹ̀yin àáfàá wa tẹ́ ẹ láṣẹ láti sọ pé gbogbo ẹni tí ó bá ta nǹkan nu premises mọ́sálásí wa yìí o à ń láti parí kútúbà kí mọ́mú o ṣe ká sálámọ̀ tán ká kírun tán kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ní tajà gbogbo yìí tẹ́ bá ta ẹ ta aṣáájú kan tó pèrún ẹlẹ́ẹ̀kejì wọ́n bá ti pèrún ẹlẹ́ẹ̀kejì àfẹ́rẹ́ nìkan kan mọ́ kó tún máa ta nǹkan kan mọ́ gbogbo ń tẹ́ bá tẹ́lẹ̀ lérí igbá ẹni tí ń ta késẹ́ẹ̀tì ẹni tí ń ta tẹ̀sùbà ẹni tí ń ta àgé ẹni tí ń ta fìlẹ̀ ẹni tí ń ta jàlábíà ẹni tí ń ta kí wọ́n tún máa ta tùràrí àdúrà gbogbo mọ́sálásí jímọ̀ ẹ dẹ́kun ẹ̀ kò yẹ kó yẹ sí pé gímú mọ́sálásí náà wọ́n tún sì máa dànkìn ìwọ Ọlọ́run ọba wò láfílà kíyèsí ni ọ̀pọ̀lọpọ̀ mọ́ láì dáńgbà tó bá ti penetrate dé ní mọ́sálásí fún rẹ̀ gan bóyá yàwó mọ́mù gan ta nǹkan létí mọ́sálásí ń bẹ̀ fas'aw ila dhikrillah owó tá a fẹ́ pọ̀ gbọ́dọ̀ jọ wá lójú oya azìkí tá a fẹ́ kó jọ owó tí ó tán kò gbọ́dọ̀ jọ wá lójú látọdún tá a ti ń bá a bọ̀ bẹ́ẹ̀ náà ṣe Nàìjíríà wa ti tó poverty ti torí ẹ̀ kúrò Nàìjíríà rẹ̀ fas'aw ila dhikrillah Ọlọ́run ló lálùbáríkà lọ́dọ̀ ẹnu wọn tá a bá pa tálùbáríkà bá ti wọ̀ ó ti tó Ọlọ́run ní wadharul bay'a àyẹ̀pá kátàkáràtì dhalikum khairul lakum in kuntum ta'lamun ìyẹn ló lóore fún yín lọ́dọ̀ Ọlọ́run kápó bá yé yín. fa idha qudiyatis salatu fantashiru fil ard tí wọ́n bá ti sálámà tẹ̀gbà mélòó náà ní kútúbà òpin ayé dé ní kútúbà fi ń gùn lójú ayé Ànábì sallallahu alaihi wasallam kútúbà kì í tó nǹkan lójú ayé àwọn sàhábà kútúbà kì í tó nǹkan nínú àpẹẹrẹ ìgbẹ̀yìn ayé ní kútúbà ó máa gùn kútúbà ìgbà mélòó wọ́n fi ṣe kútúbà ó pẹ́ jù wákàtí kan àti kútúbà àti ìrun tí wọ́n kì í tẹ̀lé wákàtí kan tẹ wákàtí kan lọ́wọ́ ní ọ́là láti bùn Ọlọ́run tí gbogbo èèyàn ọmọ ọlọ́jà ìpè ṣáláàjà tó bá ti dàsìkò oorun ẹ̀ ní rí yóò ti ṣọ́ọ̀pù ni o Ọlọ́run ní fas'aw ila dhikrillahi wadharul bay'a ẹ fi kátàkárà alẹ̀ dhalikum khairul lakum in kuntum ta'lamun ìyẹn ló lóore fún yín lọ́dọ̀ Ọlọ́run ọba kakó bá yé yín fa idha qudiyatis salah bá ó kú ti kírun tán ti sálámà fantashiru fil ard Ọlọ́run ní mo yọ̀ǹda yín wabtaghu min fadlillah kí kálukú lọ tà kọ́ lọ́ọ́ rà ńjọ́ Sunday àì ṣí ṣọ́ọ̀pù ẹnìkan òbí ọ̀ ń ṣe tó bá fẹ́ ṣí ṣọ́ọ̀pù sí ẹnìkan ò lé ọ wọlé àmọ́ lásìkò jímọ̀ àsìkò wákàtí kan tó fi gbọ́ kútúbà tó fi kírun lẹ́yìn mọ́mù yẹn Olúwa ni mo ní ìdí àkókò yẹn yọ̀ǹda ẹ̀ fún mi. ìdákùdé àti sọlá bá ti kírun tán fantashiru fil ard mo yọ̀ǹda yín wabtaghu min fadlillah ẹ wó orí Ọlọ́run ọba lọ ẹ wá zìkí lọ. wadhkurullaha kathiran àmọ́ ẹ má jẹ́ kí ìrántí Ọlọ́run ọba já lẹ́nu yín náà kódà bẹ́ẹ̀ bá tiẹ̀ sí mọ́ṣáláṣí mọ́ la'allakum tuflihuna kẹ́ lè rírí Ọlọ́run ọba jẹ́. al-Imam al-Qurtubi kánú àwọn àfáàgbẹ̀ ẹ̀sìn ẹ̀já lọ́dọ̀ rẹ̀ ká kẹ́kọ̀ọ́ díẹ̀ nípa àdájọ́ kátàkárà ní dédé irú àsìkò wọn. ó ní mana Allahu azza wa jalla min al-bay'i inda salati al-jumu'ah Olúwa kọ̀ fún wa láti máa ta láti máa rà ní ó bá ti di àkókò jímọ̀ àbá kírun jímọ̀. wa haramahu fi waqtiha ala man kana mukhataban bi fardiha ó ṣe é léwọ̀ fún gbogbo ẹni tí ìrun jímọ̀ bá ṣe dandan fún tí ẹ mọ̀ káwọn kan bẹ tí ìrun jímọ̀ ò ṣe dandan fún wọn kò ṣe dandan fọmọdé kò ṣe dandan fárìnrìn àjò kò ṣe dandan fóbìnrin
afẹ́ kó lọ ni tó bá lọ ládàá ńbẹ àmọ́ bí ó bá lọ kò sáburú ìyẹn ìrun jímọ̀ o kò ṣe dandan fóbìnrin bẹ́ẹ̀ ni kò ṣe dandan fún ẹrú dọ́táyé sì ń ṣòwò ẹrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn tí ìrun jímọ̀ ò ṣe dandan fún àwọn tí ìrun jímọ̀ bá ti ṣe dandan gbọ̀n lélẹ́rí ó ṣèwọ̀ fún ọkọ tajà kó rajà ní dédé àkókò tí wọ́n bá ti bẹ̀rẹ̀ kútúbà títí tí mọ̀mú ìsálámà. al-Imam al-Qurtubi rahimahullahu ta'ala ó wá ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ó ní ìlànà Imam Malik wa madhhabu Malik ìlànà Imam Malik ní pé an yutraka al-bay'u idha nudiya lis-salati tá a bá ti pèrun ìyẹn ìrun ẹlẹ́ẹ̀kejì wọ́n máa pè ìrun mẹ́tàlá máa pè níjọ́ jímọ̀ wọ́n pè alákọ̀ọ́kọ́ wọ́n pè ẹlẹ́ẹ̀kejì ìkáàmà lóṣì kẹta ṣé tí wọ́n bá ti pè ẹlẹ́ẹ̀kejì wọn tí wọ́n bá ti pè é níjọ́ náà ìlànà Imam Malik àti gbogbo àwọn afá ìsìláàmù náà ní pé kátàkárà ó ti dèwọ̀ nígbà náà Imam Malik wá ní ìlànà kan títí ẹ tún fi léjú ti àwọn afẹ́ ẹgbẹ́ rẹ̀ lọ ó ní wá yufusahu indahu ma waqa min dhalika min al-bay' yufusahu Abu Hanifa ní concept yìí òun òwúlẹ̀ sọ̀rọ̀ pé ká tú igi ká tú kátàkárà ká tú ká gbogbo igi tẹ́ bá so torí inú kátàkárà ni igi náà wà ìyàwó ń rà ọkọ náà rà ni asanwó erí láti fi gba ìyàwó àbí ìgbàpá atajà arajà náà ni aso àti ìtakókó aso igi aso nǹkan kan papọ̀ bẹ́ẹ̀ni tí ń tajà tí ń ra nǹkan náà ṣe máa so nǹkan kan papọ̀ láàrin ara wọn pé tiẹ̀ mọ́tò yìí di tiẹ̀ látẹ̀ní òun náà fún un lówó kí owó yìí náà di tiẹ̀ náà aso nǹkan kan papọ̀ láàrin àwa méjèèjì ni tẹ́ bá so igi tẹ́ so dé ìyàwó fá débi tí wọ́n ń pèrun jímọ̀ tí mọ́mù fi bẹ̀rẹ̀ kútúbà tó fi wá gúnlẹ̀ tí lásìkò yẹn lẹ́ wá ń so igi lọ́wọ́ lọ́dọ̀ Imam Malik ẹ̀ so igi o fàṣàkà rẹ̀ ni tú igi yẹn ká bí ìgbà pé stranger làwọn méjèèjì jẹ́ láàrin ara wọn ní igi ò tí ì so lọ́dọ̀ Malik bẹ́ẹ̀ bá sì tajà tẹ́ rajà láàrin ara yín tí ì tajà tí ì rajà dẹ́wó padà owó olówó ní ń bẹ lọ́wọ́ rẹ̀ ọjà ọlọ́jà ní ń bẹ ní ọwọ́ rẹ̀ lọ́dọ̀ Malik ẹgbàá wa ti ń bẹ lọ́dọ̀ Malik tó mélòó kan náà àwọn ẹgbàá wa tó gbajúmọ̀ látọ̀dọ̀ mọ́ Malik rẹ̀ ibi tọ́rọ̀ náà lè dé lọ́dọ̀ àwọn ọmọ yòókù ní kò lè tó bẹ́ẹ̀ ìyẹn Abu Hanifa èèwọ̀ ní tí wọ́n dánwò wọ́n ti kọ̀ ẹ̀ṣẹ́ lẹ̀ fún ọ pé ọ̀ ń tajà wọn rajà lásìkò jímọ̀ ìmáàmù ń ṣe kútúbà lọ́wọ́ àbí wọ́n kírun jímọ̀ lọ́wọ́ ó tún wá ń ta késẹ́ẹ̀tì ọ̀ ń ta kinní kan ní ẹ̀gbẹ́ mọ́sálásí àbí gbogbo bí ọba wà náà lásìkò tí wọ́n kírun jímọ̀ lọ́wọ́ lásìkò tó yẹ kó ọmọ gbọ́ kútúbà èèwọ̀ ni míyàn bá Ọlọ́run ọba pàdé lórí ẹ̀ ó ṣeéṣe kó jẹ níyà tí ọba forí jìn ní lẹ́nu bó ṣe mọ ìyẹn tó fojú díhùn náà àmọ́ Abu Hanifa ní àmọ́ ká wá sọ pé kó dọ́jà tọ́ra padà àbí igi tí wọ́n so ń gbà náà kò so ìyún kò sí ẹ̀rí fún lọ́dọ̀ tàwọn bẹ́ẹ̀ náà Ṣáfi'í ìwé àwọn Malik mú Imam Malik wọn ló mú lé kókókó gbọ́n nípa àtú igi wọn ká bá jẹ́ igi ni wọ́n so ń gbà náà wọ́n bá jọjà àwọn ará ń gbà náà ọjà ni ò tí ì di tẹni tọ́ra owó wọn ò di tẹni tọ́gbà ibi tọ́rọ̀ náà lè dé ní ọ̀dọ̀ wọn ó jẹ́ ká mọ pàtàkì àkókò yẹn Olúwa ló béèrè ẹ̀ ní tó béèrè lọ́wọ́ àwọn Yahudi jù bẹ́ẹ̀ lọ ó dín díjọ́ níjọ́ sátidé láti ìbẹ̀rẹ̀ ẹjọ́ náà dópin ìjọ́ náà pé òòrùn bá ti yọ báyìí tálífàjàrí yọ tóòrùn yọ tíjọ́ bẹ̀rẹ̀ iná ló ti ṣèwọ̀ fún wọn kán tàkàn ara títí tílẹ̀ ẹjọ́ wọn ó fi ṣú wọn àgbàdo dán kankan o nígbà tọ́lọ́run wá ṣe tàwa mùsùlùmí fúfúyẹ́ tó ní wákàtí kan náà lòun béèrè lọ́wọ́ wa nígbà tán bá ti pèrún tán fẹ́ bẹ̀rẹ̀ kútúbà ló ti ṣèwọ̀ fún ọkọ ọmọ tàkọ́ra títí di tí wọ́n bá ti mọ̀ ń ba sálámà ẹnu àkókò tọ́lọ́run lòun béèrè nu ẹnu yẹn náà ló tún wá ní ọlá láti fún Ọlọ́run ọba ẹ dákun ẹ jẹ́ àkíyèsí èèwọ̀ ni Olúwa ní wa idha ra'aw tijaratan àwọn tá à ń sọ yìí tí wọ́n bá rí kátàkárà kan aw lahwan àbí nǹkan eré infaddu ilayha wọ́n sì lọ bá wọ́n pàtọ́ lọ́wọ́n ọba tí wọ́n sáré lọ bẹ̀ wa tarakuka qa'ima wọ́n fi wà nábì ilẹ̀ ọmọ ṣe kútúbà lórí ìdúró eléré ó sì gbérédé wọ́n sì pàwọ́ ànábì tí wọ́n lọ béèrè nítorí bí àyà yìí nítorí jọ́ sọ̀kalẹ̀ lásìkò ànábì sallallahu alaihi wasallam tarakùnrin kan ṣe Dihya kọ́ wọ́n pé Dihyatul Kalbi tó kó ọjà dé láti ilẹ̀ Sham ó kó wá Madina ó wá ṣe déédéé ìgbà tá ànábì ń ṣe kútúbà jímọ̀ lọ́wọ́ ànábì ń ṣe kútúbà jímọ̀ lọ́wọ́ wọ́n sì ní àsìkò ọ̀dá ni níjọ́ náà Madina ilẹ̀ gbẹ kò sóúnjẹ tó nǹkan lù kálukú lówó lọ́wọ́ wọn ò rówó ra ẹ̀wọ̀n ẹ̀rọ oúnjẹ tán fẹ́ fowó rà òun wá kọjá dé láti Ṣáàmù pé wọ́n ló kó oúnjẹ dé àsìkò tí wọ́n ń ṣe kútúbà lọ́wọ́ ni tìlùtìlù ló tún wáá fi wọ̀lú nítorí tó bá ti wọnú ìlú wọn láwọn àwọn obìnrin wọn kò lù pàdé rẹ̀ ni wọ́n máa lùlù wọ́n máa fún fèrè tó bá ti wọlé
tìlùtìlù àtijọ́ wọn fi àwọn kan bẹ ohun lù ló lé wọn kúrò mọ́ṣáláṣí àwọn kan bẹ àràjà ló lé wọn kúrò ní mọ́ṣáláṣí wọ́n ṣàtúkà máa nábì lérí sallallahu alaihi wasallam wọn láwọn tó kó àwọn kọjá àwọn 12 àwọn kan ní àwọn 13 àwọn kan ní àwọn 40 lókù ìyẹn náà tún bí àríyànjiyàn lérí òǹkà wo ló ṣe dandan kárí ká tó kí jímọ̀ toró òǹkà tó ṣẹ́kù pẹ̀lú ànábì ńjọ́ náà ló fẹ́ determine déédéé òǹkà tá a gbọdọ̀ rí ká tó lè kírun jímọ̀ nínú ìlú tẹ́sí pé tó ń kà wọ́n bá ti kéré sí i àti lè kí irun jímọ̀ àyàkí nírun zuri irun àyílà ni kí la fẹ́ lò ní pé wọ́n á túká máa nàbí sallallahu alaihi wasallam lédi ló bí àyà yìí kó idha ra'aw tijaratan aw lahwan infaddu ilayha wa tarakuka qa'iman qul ma 'inda Allahi khayrun minal lahwi wa minat tijara wallahu khayrur raziqin wọ́n gbàgbé ń pọ́dọ̀ Ọlọ́run ọba lówó wà wọ́n gbàgbé pé kátàkárà àbí ká dọlọ́là láyé kátàkárà kọ́ ní sọ ní dìbẹ́ ìgbìyànjú lásán kátàkárà bí yẹn bá ṣe wàhálà tó tètè dénú ọjà láàárọ̀ tó yẹ pé wọn náà ló tún pẹ́ wọ́n lọ káyìn ọjà ní alẹ́ nígbà tí dúdú èèyàn ń kúrò ńbẹ̀ kò sọ ọ́ dolówó kò sọ ọ́ dọlọ́là àwọn kan gbénu yàrá wọn tí wọn kúrò lábẹ́ AC inú ilé orí bẹ́ẹ̀dì ní ti make millions of money Ọlọ́run ọba tó láàzìkì ní kọ́ ọbẹ̀ lọ́wọ́ ẹ̀ òun ni kò jẹ́ káàní ìwọ rẹ̀ dán mọ́nán wọ́n ti gbàgbé kí wallahu khairu razikin Ọlọ́run ọba lọ́ba aláàzìkì ọba tí í ṣe jẹ́ ẹ̀mú fún ni ọlọ́mọṣà kẹwa ọlọ́mọṣà gẹ̀wá orí tó ti ṣe fún wa mọ́jọ́ parẹ́ àkíyèsí tá a mú wá náà nìyẹn fún kálukú Ọlọ́njọ́ rọ̀ wá lọ́rùn láti lò ẹ má gbàgbé pé nínú jímọ̀ ẹ jẹ́ á tètè dé jímọ̀ ká ṣe gbogbo iṣẹ́ ẹjọ́ jímọ̀ ká ṣe sàlátù tó pọ̀ fún Ànábì sallallahu alaihi wasallam subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.